Ireke Onibudo orí 4 láti ojú ewé 63 tí àkórí rẹ̀ jẹ́ àrọ̀ gidigba tí í ṣe olórí ẹja inú omi. Ó kà báyìí: bí a ti kúrò ní ìlú tí a ti ra nǹkan sí ọkọ̀ yìí ni ẹ̀fúùfù bẹ̀rẹ̀ sí í fẹ́. Ẹ̀fúùfù náà sì lágbára tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ wípé omi ń ya sí inú ọkọ̀ wa púpọ̀. Kí a má sáà fa ọ̀rọ̀ yìí gùn lọ títí, atẹ́gùn yìí da ojú ọkọ̀ wa dé. Èyí tí ó yà mí lẹ́nu ju gbogbo rẹ̀ lọ ni pé bí ọkọ̀ wa ti da ojú dé tí mò ń gbìyànjú àti di igi rẹ̀ mú ni ẹnì kan fà mí ní ẹsẹ̀ sí ìsàlẹ̀. Nígbà tí ó pẹ́ tí mo ti ń jà, ó rẹ̀ mí, mo sì fi ara mi sílẹ̀ fún ikú. Ṣùgbọ́n nígbà tí mo dé inú omi lọ́hùn ni mo rí ẹni tí ń fà mí náà. Ó gbé àpótí dígí ńlá kan lọ́wọ́, ó sì tì mí sí inú àpótí náà. Òun náà bọ́ sí ibẹ̀ pẹ̀lú mi. Mo rí i pé nígbà tí mo bọ́ sí inú àpótí yìí, mo mí dáadáa. Mo sì rí i pé kì í ṣe ènìyàn ní ọkùnrin tí ó mú mi sí inú àpótí náà. Ó sán ìbàǹtẹ́, kò ní irun lórí, èèkàn ọwọ́ rẹ̀ sì gùn ṣọ̀bọ̀lọ̀. Ó ní ìrù ní ìdí bí ẹja, ṣùgbọ́n ó ní ojú méjì bí ènìyàn, àfi ti pé ojú méjèèjì tóbi ju ti ènìyàn lọ. Ó sì rí roboto bí òṣùpá. Ó ní irun gígùn sanran ní imú tí ó fi ara wé ti ajá. Eyín rẹ̀ dàbí ti kìnnìún, ó tóbi, ó sì nípọn. Ẹni tí ó mú mi yìí kò fi mí sílẹ̀ bẹ́ẹ̀. Bí ilé jígí yìí ti ń já lọ sí ìsàlẹ̀ omi òkun, ìgbà tí ó bá ṣe, á fà mí létí. Bí ó bá ṣe, á gbá mi létí. Bí ó bá pẹ́, á já mi léèkan. Á sì máa fẹ ojú àti eyín rẹ̀ sí mi, á máa fi dẹ́rù bà mí. Ìgbà tí ó bá ṣe, á fà mí ní ètè ìsàlẹ̀ àti ti òkè, á fẹ́rẹ̀ fà á já. Ìkarahun ìgbín wà ní ìsàlẹ̀ ilé náà, a sì máa mú ìwọ̀n yìí, a máa fi họ mí lára tó bẹ́ẹ̀ tí gbogbo ara mi bó fẹ́lẹ́fẹ́lẹ́. Nígbà tí ó pẹ́, mo bẹ̀rẹ̀ sí í bẹ̀ ẹ́, mo ń ra ọwọ́ sí i, ṣùgbọ́n kò tilẹ̀ wò mí lójú rárá. Ó ń fi ìyà jẹ mí bí a ti ń lọ. Nígbà tí ó ṣe, ilé náà kanlẹ̀, mo sì rí i ó jáde, ó sì ti ilé náà sí iwájú. Lẹ́yìn náà, ó fà mí jáde nínú ilé náà. Nígbà tí mo sì wo ẹ̀yìn, mo rí i pé òkúta tí ó nípọn tí ó sì tóbi tó dàbí dígí ńlá kan ti sé omi òkun mọ́ apá kan. Orí ilẹ̀ tí ó jẹ́ kìkì iyanrìn funfun ni mo wà. Nígbà tí mo wo iwájú mi, mo rí ilé tí ó tóbi tí ó sì ní ẹwà púpọ̀. Iwájú ilé náà kún fún ewéko kéékèèké tí ó dúdú mìrìmìrì tí wọ́n gé mọ́lẹ̀ tí ó bá ara wọn dọ́gba, tí ó sì mú kí agbègbè náà dàbí ilé ọba pàtàkì kan. Ọ̀nà kan wà ní iwájú mi, ibi tí ọkùnrin náà mú mi lọ. Ó jẹ́ ọ̀nà títóbi, ó kún fún iyanrìn funfun. Ṣùgbọ́n nígbà tí a rìn bí 50 ẹsẹ̀ bàtà, mo rí òpó méjì tí wọ́n rì mọ́lẹ̀, ọ̀kọ̀ọ̀kan ní apá ọ̀tún àti òsì. Wọ́n gbé igi ńlá kan lé orí àwọn méjèèjì. Ní ẹ̀gbẹ́ igi tí wọ́n gbé lé àwọn òpó méjì yìí lórí, mo rí àkọlé yìí níbẹ̀: eléyìí ni ààfin àrọ̀ gidigba tí í ṣe olórí ẹja inú omi. Ọdún àrọ̀ gidigba súnmọ́ etílé kí àwọn ẹbọra ìsàlẹ̀ ibú omi òkun lọ máa wá àwọn ọmọ ènìyàn wá kí wọ́n fi lè ṣe àríyá ọdún ọba. Nígbà tí mo ti kúrò nínú ilé kékeré tí ó gbé mi dé ìsàlẹ̀, ni iwin náà ti kó mi lọ́wọ́ méjèèjì sí ẹ̀yìn tí ó fún mi ní okùn dandan. Ọwọ́ òsì ló sì fi tì mí ní ìpàkọ́ tí ó ń tarí mi bá ojú ọ̀nà lọ. Ìgbà tí mo ti dé ibi òpó méjì yìí ni mo ti bẹ̀rẹ̀ sí rí àwọn iwin bí èyí tí ó mú mi yìí tí wọ́n dúró sí ẹ̀bá ọ̀nà. Àwọn wọn ní ọlọ́pàá ibẹ̀. Nígbà tí a rìn díẹ̀, a túbọ̀ súnmọ́ ilé tí mo ti ń wò níwájú. Mo sì rí pé ààfin ńlá ni. A wọ ààfin náà, ẹwà rẹ̀ sì pọ̀ gidigidi. Bí a ti ń rìn láti apá kan dé ìkejì ni à ń rí ohun ọ̀ṣọ́ tí wọ́n fi góòlù ṣe. Nígbà tí ó ṣe, a já sí ibi tí ó tẹ́jú pẹrẹsẹ kan báyìí nínú ilé náà. Wọ́n sì tò oríṣiríṣi òkúta sí ìta ibẹ̀. Gbogbo rẹ̀ ń kọ mọ̀nà bíi mọ̀nàmọ́ná ojú ọ̀run. Nígbà tí mo wo òpin ìta pẹrẹsẹ náà ní apá òkè, mo rí ẹnì kan tí ó jókòó bí ọba. Àrọ̀ gidigba ní èyí ni. Kò tilẹ̀ jọ ẹja rárá. Ó dàbí ọmọbìnrin. Ó sì di irun orí rẹ̀ wìnìkì. Ó da aṣọ àrán tí àwọ̀ rẹ̀ dàbí aṣọ aláró tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rẹ̀ bora.
wọ́n sì fi àrán pupa bo ẹ̀gbẹ́ ògiri lẹ́yìn rẹ̀. Àtẹ̀gùn kéékèèké kan báyìí ni wọ́n fi òkúta ṣe láti ìsàlẹ̀ lọ dé òkè ibi tí àrògìdìgbà wà. Gbogbo àyíká ibẹ̀ sì ní ẹwà gidigidi. Nígbà tí ó rí wa, ó dìde. Ìgbà tí ó sì dìde yìí ni mo tó wá rí i pé ìrù wà ní ìdí rẹ̀ bíi ti ẹja. Bí a ti yọ sí irin, ó kígbe sí irin tí ó mú mi bọ̀. Ó ní, mú un dúró lọ́hùn-ún ni. Ọmọ ènìyàn kò gbọdọ̀ dé sàkání mi. Kí ni ọmọ ènìyàn jẹ́? Ó jí àkekèé tí ó wà fún ìpalára, paramọ́lẹ̀ lábẹ́ koríko, ẹni ìbànújẹ́ fún àwọn ẹ̀dá alààyè. Ènìyàn dúró bí ẹni tí ó fi ojú idà rẹ̀ gbo ilẹ̀. Ó ń lo ọlá tí Olódùmarè fi fún un rédèrèdè. Ta ni tó yín, ẹ̀yin ènìyàn? Kí sì ni ìlò yín sí àwọn ẹja kékeré, ọ̀tá ènìyàn, títóbi, ọ̀tá ènìyàn? Bí ènìyàn bá tilẹ̀ ń pa ẹja tí wọ́n sì ń jẹ ẹja, a kò bá ti bínú jù bẹ́ẹ̀ lọ, nítorí ọlá tí Ẹlẹ́dàá fi fún wọn ni. Ṣùgbọ́n ìyà tí ogúnlọ́gọ̀ wọn fi ń jẹ ẹja kí wọ́n tó pa ẹja lòdì sí ìlànà tí Ẹlẹ́dàá ṣe fún wọn. Nítorí náà, èmi nìyí, èmi àrọ̀gìdìgbà tí í ṣe olórí ẹja inú omi. Òní ní ayé tìrẹ pin, pípa ni ó pa ọ́. Irú ikú tí o bá fẹ́ kú ni mo fẹ́ kí o yàn. Yálà kí n pa ọ́ báyìí ni, tàbí kí n ṣe ọ́ bí ẹ ti ń ṣe àwọn ẹja, kí n fún ọ ní nǹkan tí yóò pa ọ́, tí yóò máa pa ọ́ díẹ̀díẹ̀. Èyí ni pé kí n fún ọ ní iṣẹ́ líle ṣe. Mọ̀ dájú pé kò sí ọ̀nà àtilà fún ọ. Èmi ní í ṣe alákòóso àwọn nǹkan tí ń gbé inú omi, erin mi, àwọn ejò pàtàkì, àwọn ẹranko ńlá inú omi. Olókun nìkan ṣoṣo ni ó jẹ́ aṣáájú mi nínú àwọn ẹbọra. Báyìí ni ẹ̀dá burúkú yìí wí. Èmi náà sì fún ní èsì. Mo ní, kábíyèsí, bí ó tilẹ̀ jẹ́ pé inú ń bí yín, síbẹ̀ mo ní láti kọ́ sọ bí inú mi ti dùn tó láti mọ̀ yín lónìí, ẹ̀yin tí ẹ wà gẹ́gẹ́ bí olórí ẹja inú omi. Mo sì fẹ́ kí ẹ mọ̀ pé bí èkúté kò ti lágbára níwájú ológbò, bẹ́ẹ̀ náà ni n kò lágbára níwájú yín. Bí àgbọ̀n yín kò sì ti lè ṣe nǹkan kan níwájú kìnìún, ni n kò lè ṣe nǹkan. Ṣùgbọ́n n kò fẹ́ kí ẹ ní èrò pé gbogbo ọmọ aráyé ni ó ń ṣe ibi sí ẹja. Lóòótọ́, Olódùmarè fi oyè jíǹkí àwọn ọmọ ènìyàn, onírúurú sì ni gbogbo wọn. Èmi tí ẹ mú yìí kò ṣe ibi sí àwọn ọmọ ẹja rí, n kò sì bá erin mi ní ìjà pọ̀. Bẹ́ẹ̀ ni àwọn jomijoke kò ní ẹjọ́ kan pẹ̀lú mi. Bí ẹ bá pinnu àti pa mí, ẹ má ṣe pa mí lónìí, ṣùgbọ́n kí ẹ kúkú fún mi ní iṣẹ́ tí wọ́n ó ṣe, tí wọ́n ó lè kú lé lórí. Kábíyèsí. Nígbà tí mo sọ báyìí tán, ó ní òun ó fún mi láàyè àti ṣiṣẹ́ kí n kú lé lórí, ṣùgbọ́n iṣẹ́ tí ó kọ́ fún mi ṣòro tó bẹ́ẹ̀ tí n kò lè ní èrò méjì jù pé òjìji ikú ń rọ̀ dẹ̀dẹ̀ lórí mi. Ó ní, iṣẹ́ tí o ní láti ṣe fún mi ní èyí: kí ilẹ̀ ọ̀la tó ṣú, o ní láti mọ ilé kan tí ó ní yàrá 12 tí ó sì ga ní ẹsẹ̀ bàtà 12 sí iwájú ilé mi yìí. Bí o kò bá lè ṣe é, n ó pa ọ́ jẹ lálẹ́ ọ̀la. Ó kò rí i pé ikú gan-an ni èyí jẹ́ fún mi, ọ̀rẹ́ mi. Ẹkún ni mo bú sí. Mo sì bẹ̀rẹ̀ sí ní bẹ̀ kí ó má ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kò tilẹ̀ ṣe bí ẹni pé òun rí mi. Ó ní kí wọ́n tú okùn apá mi, kí wọ́n mú mi lọ sí ilé ìyá òun, kí n lọ sùn níbẹ̀ mọ́jú. Wọ́n fún mi ní yàrá kan ní ilé náà, wọ́n sì fún mi ní oúnjẹ. Mo jẹ, mo sì fi ẹ̀yìn lélẹ̀. Bí mo ti sùn tán ni mo rí tí ẹnìkan fi ọwọ́ kàn mí, tí ó sì pè mí ní orúkọ mi. Ó ní, Ireke Onibudo, tanná. Eléyìí yà mí lẹ́nu, mo sì tanná. Nígbà tí mo máa wò ó, ó di ìyá mi tí ó ti kú. Mo sì múra kí n dì mọ́. Ó ní kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Mo pàgùrù sí kí n dì mú, ṣùgbọ́n òfo ni mo dì mú. Lẹ́yìn èyí, ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Ó ní, ọmọ mi Ireke Onibudo, mo rí ìyà tí ó ti ń jẹ ọ́ láti ìgbà tí mo ti fi ayé sílẹ̀. Mo sì fẹ́ kí o mọ̀ pé o kò ní ṣègbé sí inú ìyàwó yìí. Ní ìgbẹ̀yìn ayé rẹ, ayọ̀ ni yóò jẹ́ ìpín rẹ. Má ṣe bẹ̀rù àrọ̀gìdìgbà, ipá rẹ̀ kò lè ká ọ. Àwọn ọmọ ogun ọ̀run bọ̀ lẹ́yìn mi nísinsìnyí, wọ́n sì ṣe iṣẹ́ tí ó fún ọ kí ilẹ̀ tó mọ́. Bí ìyá mi ti wí bẹ́ẹ̀ tán, ó fi ìka la ilẹ̀ ní orígun mẹ́rẹ̀ẹ̀rin yàrá tí mo wà. Wéré, ilẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní là. Àwọn ogun ọ̀run gbogbo sì bẹ̀rẹ̀ sí ní jáde pẹ̀lú ọkọ́ àti àdá, pẹ̀lú akẹ̀ǹgbẹ́ àti garawa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́. Nígbà tí ó sì kù díẹ̀ kí ilẹ̀ mọ́, wọ́n parí ilé tí àrọ̀gìdìgbà gbé fún mi. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, ẹ̀rù bà àrọ̀gìdìgbà pàápàá, nítorí kò yé bí mo ti ṣe lè ṣe é. Lẹ́yìn èyí, ó fún mi ní iṣẹ́ mìíràn tí ó ṣòro fún ọmọ ènìyàn láti ṣe.
ó ní kí n lọ ṣán oko kan ní àgbàlá òun, kí n gbin iṣu sí i, kí iṣu náà yọ ewé lọ́jọ́ tí mo bá gbìn tó sì ta, àti wípé láì jẹ́ pé mo ṣe èyí ní ọjọ́ kejì, orí mi kì yóò sùn lọ́rùn mi. Nígbà tí mo gbọ́ báyìí, mo wọ inú ilé mi lọ, mo sì bẹ̀rẹ̀ sí ní sọkún. Mo ń ké pe ìyá mi, mo ní, ìyá mi o, ìyá mi olódodo, ìyá mi alágbára, ìyá mi òde ọ̀run, ìyá mi ọlọ́gbọ́n, ìyá mi olóye lórí, ìyá tí ó ju ìyá lọ, ìyá tí ó ní ìfẹ́ ọmọdé góńgó, ìyá mi ayé, ìyá mi ọ̀run, ìyá tí ó fẹ́ràn ilé, ìyá tí ó fẹ́ràn ọ̀nà, ìyá mi tí ń bẹ ní ipò òkú, tí ń ṣe ẹgbẹ́ àwọn alágbára òde ọ̀run, àwọn ọmọ aládé, àwọn tí ó ní gbòǹgbò ìṣẹ́gun lọ́wọ́, àwọn tí ó ju ẹ̀dá yòókù lọ. Ìyá mi o, ìyá mi o, ìyá mi o. Báyìí ni mo ké, ìyá mi náà sì gbọ́. Ó jáde láti inú ilẹ̀ wá, ó mú ẹnìkan pẹ̀lú ara rẹ̀. Nígbà tí mo sọ fún un, ó ní kò ṣòro, àfi ti iṣu tí ó ní láti wù lóòjọ́. Ẹni tí ó bá a wá sì wí fún un pé iṣu tí yóò wù lóòjọ́ wà lóde ọ̀run, àti wípé ibi tí ó wà lọ́hùn pàápàá jìnnà, àfi bí òun bá ní láti fò lọ. Ìyá mi wí fún un pé kí ó jọ̀wọ́ yára lọ. Wéré ó fi ẹsẹ̀ lu ilẹ̀, ilẹ̀ sì là sí méjì. Wéré ó wọ inú rẹ̀ lọ, ó fò bá ibẹ̀ lọ. Kò sì pẹ́ nígbà tí ó kó iṣu náà dé, kò ju kékeré lọ, kò tilẹ̀ ju ẹyọ èkùrọ́ kan lọ ní títóbi ọ̀kọ̀ọ̀kan. Lẹ́yìn èyí, ìyá mi tún pe àwọn ogun ọ̀run, wọ́n sì jáde láti inú ilẹ̀ pẹ̀lú àdá àti àáké òun ọkọ́. Wéré wọ́n parí iṣẹ́ náà. Iṣu hù ní wéréwéré, ó ta, gbogbo ebè sì ti fọ́ káàkiri oko. Nígbà tí ó di àkùkọ, ìyá mi àti àwọn ogun ọ̀run wọn nì lọ sí òde ọ̀run. Mo jí nígbà tí oòrùn bẹ̀rẹ̀ sí yọ, bí mo sì ti run orí tí mo bọ́ ojú mi tán, ni mo lọ sí ọ̀dọ̀ àrọ̀gìdìgbà. Mo sọ fún pé mo ti parí iṣẹ́ tí ó ní kí n ṣe. Nígbà tí mo wí bẹ́ẹ̀, ó dìde, ó lọ wò ó. Nígbà tí ó rí i, ó kígbe ńlá tó bẹ́ẹ̀ tí ó jẹ́ wípé gbogbo àwọn ìjòyè rẹ̀ ló gbọ́, tí ilẹ̀ sì mì tìtì, nítorí ẹ̀rù bẹ̀rẹ̀ sí bà á bóyá mo lè rí ẹ̀yìn òun pàápàá dípò kí òun rí ẹ̀yìn mi. Ọ̀rọ̀ náà bà á lẹ́rù tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé kò lè bu omi sí ara fún wákàtí 6 lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ni wákàtí kọ̀ọ̀kan ni ó máa ń bu omi sí ara títí ọjọ́ ayé rẹ̀. Lẹ́yìn èyí, ó wá sọ fún mi pé òun ò jẹ́ kí n máa lọ bí mo bá lè ṣe iṣẹ́ kan tí ó kù tí òun fẹ́ fún mi. Ó ní ẹranko kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ ewúrẹ́ ìbẹ̀rù, tí ó máa ń yọ àwọn lẹ́nu lágbègbè ibẹ̀, àti ọ̀dọ̀ èṣù ni ewúrẹ́ ìbẹ̀rù ti máa ń wá, wípé òun sì ń fẹ́ kí n bá ẹranko náà jà. Bí mo bá lè ṣẹ́gun rẹ̀, kí n máa lọ. Ó dá ọjọ́ 7 tí ìjà náà yóò bẹ̀rẹ̀, ṣùgbọ́n láàárín ọjọ́ 7 náà, ilé ìyá àrọ̀gìdìgbà ni wọ́n ó máa gbé. Bẹ́ẹ̀ ni àjẹ́ ni ìyá náà. Ó sì ti wí fún un kí ó pa mí jẹ kí ó tó di ọjọ́ ìjà náà. Mo gbọ́ nígbà tó ń sọ fún un, ṣùgbọ́n kò mọ̀ pé mo gbọ́. Ìyàrá mi dojúkọ àgbàlá ìyá àrọ̀gìdìgbà. Mo sì ti ń ṣe àkíyèsí àwọn ìkòkò 6 ńlá kan níbẹ̀ láti ìgbà tí mo ti dé ibẹ̀ pé abàmì ni wọ́n. Nígbà tí ó di alẹ́ ọjọ́ tí olórí àwọn ẹja sọ̀rọ̀ ìjà yìí fún mi, mo rí nǹkan kan. Mo fi ẹ̀yìn lé ilẹ̀ nínú ìyàrá mi, mo sì ń wo obìnrin àjẹ́ yìí. Ó wọ inú ọ̀kan nínú àwọn ìkòkò wọn nì lọ. Lẹ́yìn tí ó ṣe èyí tán, mo rí ejò ńlá kan, ó ti inú ìkòkò náà jáde. Ejò yìí rìn kiri títí, ṣùgbọ́n kò wá sí ọ̀dọ̀ mi. Lẹ́yìn náà ni ó tún wọ ìkòkò tí ó súnmọ́ mi jù. Nígbà tí ó sì máa jáde, ó di ìyá àrọ̀gìdìgbà bí ó ti rí tẹ́lẹ̀. Lẹ́yìn èyí, ìyá náà tún wọ inú ìkòkò mìíràn. Nígbà tí ó sì ṣe bẹ́ẹ̀, mo rí kìnìún kan jáde láti inú ìkòkò náà. Ìgbà tí ó tún ṣe, kìnìún yìí wọ inú ìkòkò tí ó wà lẹ́bàá ọ̀dọ̀ mi, ó tún di ìyá àrọ̀gìdìgbà padà. Bẹ́ẹ̀ ni obìnrin yìí ń dún àwọn ìkòkò wọ̀nyí wò, tí ó ń di onírúurú nǹkan, ṣùgbọ́n inú ìkòkò tí ẹ̀bá ọ̀dọ̀ mi ni ó ń wọ̀ kí ó tó yí padà. Gbogbo bí ó ti ń ṣe ni mò ń wò ó, nítorí òṣùpá wà lákòókò náà. Nígbà tí ó di alẹ́ ọjọ́ kejì, mo mú obì tí ilẹ̀ pa fún mi ní ìlú àwọn òkú, mo fi sí ẹnu. Ẹnikẹ́ni kò sì lè rí mi. Mo gbé ẹní ní ibùsùn mi. Mo jáde, mo tẹ́ ẹ sí abẹ́ igi kan ní ìta. Lọ́jọ́ náà, obìnrin náà fẹ́ pa mí gan-an ni. Ojú mi báyìí ló ṣe yí padà tí ó di ejò tí ó wọ yàrá mi lọ, tí ó ń wá mi kiri. Ó wá mi títí,
kò rí mi. Nígbà tí ó jáde nínú yàrá mi tán, mo wọ ibẹ̀ padà. Nígbà tí ilẹ̀ sì mọ́, mo mú obì kúrò lẹ́nu. Ó wò mí títí, kò mọ èyí tí òun ìbá ṣe. Báyìí ni mo bẹ̀rẹ̀ sí ní sá pamọ́ ní alaalẹ́ tí òun náà ń wá mi kiri, tí kò lè mú mi títí ọjọ́ kẹfà fi pé tí mo ní láti bá ewúrẹ́ ìbẹ̀rù jà bí ilẹ̀ bá mọ́. Lóru ọjọ́ yìí, ó yí padà, ó di ejò. Nígbà tí mo sì rí wípé ó ṣe bẹ́ẹ̀ tán, mo yí ìkòkò àgbo tí ó máa ń padà sí kí ó tó di bí ó ti wà tẹ́lẹ̀ dànù. Ó wáyé títí àti yí padà, kò lè ṣe mọ́. Nígbà tí ilẹ̀ mọ́, ó fà wọ inú igbó lọ. Ọmọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá kiri, ṣùgbọ́n kò rí. Ó béèrè lọ́wọ́ mi, mo sì wí fún un pé èmi náà kò rí o. Bí àkùkọ ti ń kọ lọ́jọ́ náà ni ìyá mi dé, ó sì mú idà idẹ kan fún mi. Ó dáhùn, ó ní, Ireke Onibudo, múra bí ọkùnrin lónìí o. Ṣe bí akọni ọkùnrin. Jẹ́ kí ọkàn rẹ le bí òkúta tí ẹnikẹ́ni kò lè borí. Rántí, Ireke Onibudo, ewúrẹ́ ìbẹ̀rù kìí ṣe ewúrẹ́ ayé. Ohun ọ̀sìn olórí ìbàjẹ́ ni. Èṣù ọba ìlú ọ̀run àpáàdì ni olóòtú rẹ̀. Ìwo 61 níbẹ̀ lórí ewúrẹ́ náà. Nígbà tí ó bá yọ lọ́kọ̀ọ̀kan, gbogbo ìwo wọ̀nyí ni yóò gbiná. Bí iná náà bá sì kan omi, kìí kú, yóò túbọ̀ máa jò ni. Ṣùgbọ́n gbà, fi òróró yìí para kí o sì dúró dè, inú ara rẹ̀ kò ní jú ọ. Bí ó bá dé, bá a jà, kí o sì wá àyè kí idà yìí kàn lára, kí ó kan ẹ̀jẹ̀ rẹ̀. Bí o bá lè rọ́jú ṣe èyí, ìwọ yóò borí ẹranko náà. Ṣùgbọ́n bí ó bá di pé ipá rẹ kò ká, mú obì tí o gbà ní ìlú òkú kí o fi sí ẹnu kí wọ́n má baà lè rí ọ. Ẹlẹ́dàá rẹ yóò dúró tì ọ́ lọ́jọ́ òní o. Ọ̀rọ̀ yìí ni ìyá mi sọ fún mi. Lẹ́yìn náà, ó bá inú ihò ilẹ̀ lọ. Nígbà tí ó di agogo kan, àrọ̀gìdìgbà ké sí mi pé ó yá kí a lọ sí ibi ìjà náà. Mo sì múra, òun lọ níwájú, èmi ń bọ̀ lẹ́yìn. Ó mú àgùntàn kan lọ́wọ́. Nígbà tí ó ṣe, a dé ibi tí wọ́n kọ́ òkìtì kan báyìí sí. Gbogbo ibẹ̀ tẹ́jú lọ pẹrẹsẹ. Ibẹ̀ tó 20 ìṣẹ́jú ní òró àti 20 ìṣẹ́jú ní ìbú. Gbogbo ibẹ̀ jẹ́ iyanrìn. Nígbà tí a dé di òkìtì yìí, àrọ̀gìdìgbà pa àgùntàn tí ó mú lọ́wọ́. Ó wa ihò lórí òkìtì náà, ó da ẹ̀jẹ̀ àgùntàn náà sí. Lẹ́yìn èyí, ó mú màrìwò ọ̀pẹ, ó nà mọ́ ilẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta. Ní ẹlẹ́ẹ̀kẹta, ó kígbe ńlá, ó pe ewúrẹ́ ìbẹ̀rù. Wéré, ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní là káàkiri agbègbè. Èéfín sì ń ti inú ilẹ̀ jáde. Èéfín náà pọ̀ tó bẹ́ẹ̀ tí a fẹ́rẹ̀ má rí ara wa mọ́. Nígbà tí ó ṣe, èéfín bẹ̀rẹ̀ sí dáwọ́ dúró. Mo sì ń wo ọ̀kánkán báyìí. Mo rí ẹranko náà pẹ̀lú 60 ìwo tí ń tanná ṣẹ̀ṣẹ̀. Ó ń sáré, ó ń bọ̀ lọ́dọ̀ wa. Ire náà pọ̀ tó bẹ́ẹ̀ tí àrọ̀gìdìgbà pàápàá fi sá lọ. Nígbà tí ó kù díẹ̀ kí ẹranko náà dé ọ̀dọ̀ mi, ó fò sókè láti fi ìwo rẹ̀ gún mi. Ṣùgbọ́n mo ti yára fi obì nì sí ẹnu kí ó tó dé ọ̀dọ̀ mi, kò sì rí mi mọ́. Lẹ́yìn èyí, mo rọra bẹ̀rẹ̀ sí abẹ́ ibi tí ẹran náà dúró sí. Mo dì í ní ọrùn mú, ṣùgbọ́n iná orí rẹ̀ bò mí, ṣùgbọ́n kò jó mi. Ó sì bẹ̀rẹ̀ sí fi ìwo orí rẹ̀ gún mi títí mo fi ṣubú nítorí ó rí mi nígbà náà. Ìgbà tí mo ti bọ́ sí abẹ́ rẹ̀ ni mo ti mú obì kúrò lẹ́nu. Ìgbà tí mo ṣubú, òun náà ṣubú lé mi. Mo yí kúrò lórí mi, mo yí lé e. Òun náà sì tún yí mi, a bẹ̀rẹ̀ sí ní yí bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó ṣe, ìyá mi di ẹyẹ, ó fò wá sí ọ̀dọ̀ mi. Ó rán mi létí idà ọwọ́ mi. Ìgbà náà ni mo rọra wá ọgbọ́n. Mo fi ọwọ́ kan fa idà yọ, mo dì í ní irùngbọ̀n mú. Mo fi idà náà bọ́ ní ọ̀nà ọ̀fun, oró rẹ̀ sì mú lẹ́sẹ̀ kan náà. Ó dìgbò lulẹ̀, inú orí rẹ̀ sì bẹ̀rẹ̀ sí rí kú. Òun náà pàápàá ń jà ní ilẹ̀. Nígbà tí ó ṣe, kò lè jà mọ́, ó kú. Ṣùgbọ́n ìbànújẹ́ ńlá ni eléyìí jẹ́ fún àrọ̀gìdìgbà nítorí apá rẹ̀ kò ká mi mọ́. Ìgbẹ̀yìn òun pàápàá sì súnmọ́ etílé. Ó ronú lọ́kàn ara rẹ̀, kò mọ nǹkan tí òun tún lè fi mí ṣe. Bí mo ti wí ṣáájú, ìgbẹ̀yìn òun pàápàá súnmọ́ etílé. Nígbà tí ó di òru ni ìyá mi kó àwọn ọmọ ogun ọ̀run dé, tí a bẹ̀rẹ̀ sí gbọ́ ìbọn tí àrọ̀gìdìgbà ń kígbe lóhùn rárá. Nígbà tí ilẹ̀ mọ́, gbogbo àwọn tí ó wà ní ààfin ti kú tán. Ẹ̀wọ̀n kan sì so àrọ̀gìdìgbà pàápàá mọ́ òfurufú, ó kú. Ìgbà tí ó sì ṣe ni ìyá mi jáde sí mi.
ó mú mi wọ ìyàrá àrògìdìgbà lọ. Ìyàlẹ́nu ló sì jẹ́ nígbà tí mo dé ọ̀hún, tí mo bá ogúnlọ́gọ̀ nǹkan iyebíye gbogbo. A dé yàrá kan, a sì rí ogúnlọ́gọ̀ ìkòkò idẹ, inú èyí tí wọ́n kó góòlù, áyámọ́ǹdì àti àwọn òkúta olówó iyebíye mìíràn sí. Mo mú díẹ̀ nínú wọn. N kò lè rù wọ́n tán nítorí wọ́n wúwo, ṣùgbọ́n èyí tí mo mú tó sọ mí di olówó fún ìyókù ayé mi. Nígbà tí a jáde nínú ilé náà, ìyá mi wí fún mi pé ó tó àkókò kí n wá kúrò níbẹ̀, kí n jáde sí gbangba. Mo di ẹrù mi. Èmi àti ìyá mi jọ dì í náà ni. Nígbà tí a dì í tán, ó ní kí n tẹ̀lé òun, mo sì tẹ̀lé e. Nígbà tí a rìn díẹ̀, ó fi ọ̀nà ibi tí wọ́n ó máa bá lọ hàn mí. Lẹ́yìn náà, ó wí fún mi pé òun máa pínyà pẹ̀lú mi. Ó fi ẹsẹ̀ lu ilẹ̀, ilẹ̀ là lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Ìyá mi sì bẹ̀rẹ̀ sí ní wọ inú ilẹ̀ lọ. Ó ń kí mi bí ó ti ń lọ. Omijé tí ó dàbí ẹ̀jẹ̀ sì ń ti ojú rẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni èmi náà sọkún títí ojú mi fẹ́rẹ̀ yọ. Nígbà tí ìyá mi lọ tán, mo fi orí lé ọ̀nà ibi tí ó fi hàn mí. Mò ń lọ. Mo rìn díẹ̀, ebi sì ń pa mí. Nígbà tí ó ṣe, mo dé oríta kan, mo sì bá ọ̀gẹ̀dẹ̀ pupa níbẹ̀. Mo kígbe títí kí ẹni tí ń ta ọ̀gẹ̀dẹ̀ náà dá mi lóhùn, ṣùgbọ́n n kò gbọ́ ohùn kan. Mo sì wo ọ̀gẹ̀dẹ̀ náà, kò ju ti ṣílè kan lọ. Mo bá fi ṣílè kan sílẹ̀, mo kó ọ̀gẹ̀dẹ̀ lọ. Ọ̀gẹ̀dẹ̀ yìí ni mo jẹ títí ilẹ̀ fi ṣú lọ́jọ́ náà. N kò sì dé ibi kan tí mo lè wí pé mo mọ̀ títí ilẹ̀ fi ṣú, tí mo ní láti sùn lábẹ́ igi ní àárín igbó. Lọ́jọ́ kejì, nígbà tí mo jí, ebi ń pa mí. Ọ̀gẹ̀dẹ̀ kò sì wù mí jẹ. Ọjọ́ náà ni mo mọ̀ pé iyì owó wà lọ́tọ̀, iyì oúnjẹ sì wà lọ́tọ̀ pẹ̀lú. Mo gbé owó lé orí, ṣùgbọ́n n kò rí nǹkan fi rà. Bẹ́ẹ̀ ni n kò lè sọ owó di oúnjẹ. Nígbà tí ó ṣe, mo dé ìdí ọ̀pẹ kan, mo rí ẹyìn tí ó wọ̀ sílẹ̀. Mo sọ̀kalẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní hé jẹ. Ibi tí mo ti ń ṣe èyí ni mo rí ẹyẹ ìlúlú kan tí ó ń fò kọjá létí ilẹ̀. Mo sì sọ òkò sí, òkò mi bà á, mo sì pa á. Ó ní mo sùn jẹ lọ́jọ́ náà títí ilẹ̀ tún fi ṣú mi sí inú igbó. Nígbà tí ó wá di òwúrọ̀ ọjọ́ kẹta, ní nǹkan bí agogo 9, mo pàdé obìnrin kan tí ó gbé àgbàdo tútù tí wọ́n ti sè tí ó sì gbóná yáyá kan tí ó ń tà á. Mo yọ̀ púpọ̀ nítorí èyí fi hàn mí pé mò ń súnmọ́ ìlú kan àti pàápàá pé mo lè ra eléyìí jẹ. Mo ra àgbàdo náà, mo sì tún ra òòṣà pẹ̀lú. Mo gbé ẹrù mi sọ̀kalẹ̀ sí ojú ọ̀nà, mo jẹun. Ibi tí mo ti jẹun náà jẹ́ ibi tí omi wà, mo sì mu omi lé orí àgbàdo mi. Nígbà tí mo jẹun tán, mo gbé ẹrù mi mò ń lọ. Bí mo ti ń súnmọ́ ìlú náà ni mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo, igbe ẹkún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Nígbà tí mo sì máa yọ sí ibẹ̀, mo bá ọ̀pọ̀lọpọ̀ èrò tí wọ́n péjọ lọ́kùnrin lóbìnrin. Mo sì ń wo ọba ìlú náà. Ó jókòó sí ọ̀kánkán. Àwọn ọlọ́pàá ibẹ̀ sì mú mi lọ sí ọ̀dọ̀ rẹ̀. Mo dé ibẹ̀, mo kí i. Kábíyèsí. Kò lè dá mi lóhùn kan rárá. Ẹkún ni ó ń sun tí omi rẹ aṣọ rẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Nígbà tí mo béèrè lọ́wọ́ ẹnìkan báyìí bí ó ti rí tí gbogbo nǹkan fi rí bẹ́ẹ̀, ó mú mi lọ sí ibi iwájú díẹ̀ báyìí. Nígbà tí mo sì máa dé ibẹ̀, mo bá arẹwà wúndíá kan tí wọ́n fi okùn dè mọ́lẹ̀, tí wọ́n fún ní okùn dọ́indọ́in. Ọkùnrin náà wí fún mi pé ọmọ ọba nì, àti pé òun ni ó ń pa ọba lẹ́kún nítorí ọjọ́ náà ni ọjọ́ ikú ọmọ náà. Mo wádìí bí ó ti ṣe rí bẹ́ẹ̀, ó sì dá mi lóhùn. Ó wí pé ìlú tí ìwọ wà yìí ni ìlú tí orúkọ rẹ̀ ń jẹ́ Àlùpàídà, tí ó jẹ́ ìlú ìbànújẹ́ gidigidi. Apanirun ejò kan tí máa fò lófurufú tí máa ń yọ àwọn ará ìlú yìí lẹ́nu láti ìbẹ̀rẹ̀ ayé. A máa fò láti ojú ọ̀run wá bá àwọn ará ìlú ni. Ṣùgbọ́n lọ́dún yìí, àwọn babaláwo àti adáhunṣe gbogbo wádìí ọ̀ràn náà. Wọ́n sì wí pé àfi bí ọba bá fi ọmọ rẹ̀ obìnrin yìí rúbọ lọ́jọ́ òní ni apanirun ejò náà kò fi ní wá mọ́. Láìpẹ́ yìí ni ejò náà ń bọ̀ láti ọ̀run, yóò sì pa ọmọ yìí jẹ. Ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu púpọ̀, ó sì bà mí lẹ́rù nítorí n kò tí ì rí ọmọbìnrin tí ó dára bí ọmọbìnrin yìí láti ọjọ́ tí mo ti dé ayé. Kò dúdú púpọ̀, kò sì pupa púpọ̀. Ó pupa fẹ́ẹ́rẹ́ báyìí ni. Kò sanra púpọ̀, kò sì tẹ́rẹ́ púpọ̀. Ara rẹ̀ tutù, ó ń dán, ó sì fanimọ́ra. Ẹyin ojú rẹ̀ mọ́lẹ̀ kedere bí ẹyin lójú ọmọdé. Irun díẹ̀ tí ó sì hù sí ìpèǹpéjú rẹ̀ báyìí dúdú, ó rí tẹ́rẹ́. Ó sì dàbí ìgbà tí òṣùpá bá ṣẹ̀ṣẹ̀ lé
sí ojú ọ̀run. Eyín ẹnu rẹ̀ rí wẹ́ẹ́rẹ́, ó funfun bí eyín ajá, orí gbogbo eyín rẹ̀ sì dọ́gba lọ, ọ̀kan kò tà sí èkejì. Ètè rẹ̀ mọ ní ìwọ̀ntúnwọ̀nsì, kò nípọn púpọ̀, kò fẹ́lẹ́ púpọ̀, kò dúdú rékọjá, kò pupa tayọ, ó bá ẹnu rẹ̀ mu. Ahọ́n rẹ̀ pupa, kò sì ní èérí kan ṣoṣo. Irun orí rẹ̀ dúdú, ó sì ń dán. Bẹ́ẹ̀ ni ó sì dí wìnìkìn wìnìkìn. Nígbà tí mo rí i, ọkàn mi gbọgbẹ́, mo sì wí fún ọba wípé wọn ò bá ejò náà jà, wọn ò sì ṣẹ́gun rẹ̀. Ọba kò gbà bẹ́ẹ̀ o. Ó ní kí n má ṣe bẹ́ẹ̀ nítorí pé lọ́nà kíní n kò lè ṣẹ́gun ejò náà, àti lọ́nà kejì ejò náà yóò fi ojú gbogbo ará ìlú rí nǹkan lẹ́yìn ìjà mi. Èmi náà gbọ́ ọ̀rọ̀ ọba ni, ṣùgbọ́n n kò gbà bẹ́ẹ̀. Ibi tí mo sì ti ń bá ọba jiyàn ni ariwo ta pé ejò náà ń fò bọ̀ ní àwọsánmọ̀. Wéré ọba dìde, ó ń wo ohun tí yóò dé bá ọmọ òun. Èmi náà sì ti fa idà mi yọ. Idà tí ìyá mi fún mi láti ìsà òkú pé kí n fi bá ewúrẹ́ ìbẹ̀rù jà, mo fà á yọ. Mo dúró ti ọmọbìnrin náà. Ejò yìí ń jábọ̀ lọ́dọ̀ wa. Bí ó ti ń jábọ̀ tagbára láti gbé ọmọbìnrin náà, mo dì í ní ọrùn mú. Wéré ó fi ọmọbìnrin yìí sílẹ̀, ó kọjú sí mi, ó fi orí sọ mí ní igbá àyà, mo sì ta gẹ̀ẹ́gẹ̀ẹ́ lọ sí iwájú. Lẹ́yìn náà ejò burúkú yìí lọ́mọ mi bí ìgbà tí ìtàkùn bá lọ́mọ igi oko. Ó lọ́mọ mi ní ìdí, ó sì kàwé mi lára láti ìdí mi dé ọrùn. Lẹ́yìn èyí ó ń fi ìrù rẹ̀ nà mí. Ó nà mí tó bẹ́ẹ̀ tí mo fi ṣubú, tí èmi àti òun ń yí lọ gbirigbiri. Ní àkókò yìí ni mo rí àyè di idà mi mú. Mo fà á yọ nínú àpò, mo fi ṣóńṣó orí rẹ̀ gún un ní inú. Idà náà wọlé sí lára, ó tú kúrò lára mi, ó sì na ọrùn àti ìdajì ara rẹ̀ sí òkè. Ó ké bí kìnìún. Oró idà yìí mú un, ó tún gbé ọrùn lé ilẹ̀, ó sì ń fi orí gbé pàǹtí nílẹ̀ kiri bí ìgbà tí pẹ́pẹ́yẹ bá ń fi ẹnu wá oúnjẹ létí odò. Ìgbà yìí ni èmi náà wá tún di idà mi mú. Mo fi ọwọ́ méjèèjì gbé sókè, mo ṣá a mọ́ ọ ní ọrùn. Díẹ̀ ló sì kù kí n bẹ́ ẹ já. Báyìí ni mo rí ẹ̀yìn apanirun ejò tí ń fò lófurufú tí ó ń pa àwọn ọmọ ọlọ́mọ jẹ.